That's Adaba, 80.9 FM. The beauty that brings order to our everyday struggle. Speed of nanosecond, but we also break it down with up-to-date analysis, informed opinions, and distinct professionalism. That's why you love us. Adaba. And here is Adaba News at 3, and I am Moninkola Ogidon in the news. NNPC blames vandals or Buguma fire outbreak. Governor Pebolo swears in new commissioners. This is the news. The Nigerian National Petroleum Company Limited, NNPCL, says vandals were responsible for the fire outbreak at its Buguma Wellhead 008, operated by its subsidiary NNPC 18 Operating Limited. Chief Corporate Communications Officer, Mr. Olufemi Shone, made this known in a statement. He added that the vandals were attempting to compromise the Christmas tree and steal crude oil. The Nigerian National Petroleum Company was directly caused by the activities of pipeline vandals. The statement further said the unfortunate act of sabotage, which also resulted in severe damage to the well's back pressure valve, reflected disturbing pattern of repeated attacks on wellheads in the zone. The Nigerian Communications Commission (NCC) has approved a 50% increase in data and airtime costs for phone users on their mobile phones. NCC said the price hike is necessary to help telecom operators stay afloat amidst rising costs. The Commission says it considered requests from operators for a tariff increase of over 100%, but ultimately settled on 50%. The increase is expected to affect over 224 million subscribers nationwide. The World Bank has imposed sanctions on 2 Nigerian companies and their top executive for alleged corrupt practices. Viva Atlantic Limited, Technology House Limited, and their managing director, Norman Daidam, have been barred from participating in the World Bank Finance project for 30 months. The sanctions follow findings of fraudulent, collusive, and corrupt practices connected to a social safety net project in Nigeria. The companies and Daidam are accused of misrepresenting conflicts of interest, accessing confidential information improperly, and providing inducements to public officials. The surge in onion prices in Nigeria has left many residents struggling to afford these essential ingredients. A basket of onions now costs 250,000 naira, a staggering increase from the previous price of 50,000 naira. This sharp rise affects us seriously. I cannot say only me. This onion that you are seeing before, market surveys revealed that onion sellers are struggling to meet demand. An onion seller, Salebala, cites weather condition as primary cause of the scarcity. Because albasa, where they say albasa for Sokoto, you know they planting where because blame the scarcity in the southwest on onion planters in the north, who allegedly prefer to sell their produce elsewhere. Our northern brothers who are into onion production got a supply order from other neighboring countries like Chad, Niger, and every other ones to supply them onion, and that is why you discovered it's for quite some years we've not been having those big bulbs any longer. So they take the big bulbs for exportation. The demand that are imposed on them at the north, there's not enough supply for us at the south. Are middlemen contributing to the price hike? The market women, the middlemen, I think they are also making more than necessary profits over whatever that comes around. They bring it 250,000. Somebody want to sell it again, 350. Difference of 100,000. What is the way forward out of the current situation? Mr. Idowu speaks further. Little did we know that in Southwest, our land is better off what we have in the North when it comes to onion production. The simple difference that is just there is because it's the difference of storage facility. I think the solution is still on the government to give honest attention to agriculture as a whole. And whilst doing that, they should look at some commodities that are very, very viable,
like onion. We beg the government to reduce the cost of the fuel so that everything will go all right. Experts have emphasized the need for immediate action from stakeholders and government to ensure a stable supply. Adegboye Galani, AdabaFM News. You're listening to Adaba News at 3 on 88.9 FM Akure, and we're transmitting from Ilara Moking. After the break, Sokoto Police Command nabbed 2 for conspiracy. Details of this and more in just a moment. Please stay with us. Achievers College of Nursing Sciences calling. And news breaks with the same speed. Sometimes you find the news, and sometimes the news finds you. All stations can keep up. At AdabaFM, we'll not only give you news at the speed of nanosecond, but we'll also break it down with up-to-date analysis, informed opinions, and distinct professionalism. That's why you love us. Adaba 88.9 FM, your go-to station. On Adaba 88.9 FM. Many thanks for staying tuned. For news updates and live streaming, please visit our website www.adaba889.fm or download AdabaFM app on Google Play Store. You can be part of us on our social media platforms www.facebook.com/AdabaFM88.9 on Facebook, at Adaba889FM on Instagram, as well as on X, and AdabaFM TV on YouTube. To provide us information via email, newsroom@adaba889.fm. And now to the rest of the news. The governor of Lagos State, Babajide Sanwo-Olu, has pledged to work harmoniously with the Speaker of the Lagos State House of Assembly, Mojisola Meranda, to deliver policies that will benefit Lagosians. Sanwo-Olu made this known while receiving the new Speaker and other principal officers of the House who were on a courtesy visit to the governor at his office in Alausa, Ikeja. The Speaker was received by the Governor and his Deputy, Dr. Obafemi Amzat, shortly before the commencement of the weekly State Executive Council meeting. Sanwo-Olu led the Speaker and a delegation to the Council chambers, where the Speaker and executive members pledged to continue a good working relationship. Miranda became Speaker last Monday when her predecessor, Mudashiru Obasa, was removed by members of the House over allegations of misconduct and financial misappropriations. Miranda presided over her first sitting on Friday, setting up new leadership and a 7-man selection committee. Governor Monday Okwebolo of Edo State has sworn in 6 commissioners into the state's Executive Council and assigned them portfolios. This is contained in a statement in Benin by Mr. Omar Ikilo, Secretary to the state government. According to Ikilo, Mr. Paul Ohombamu is assigned to the Ministry of Information and Communications, while Washington Osifo will take charge of the Ministry of Water Resources and Energy. Dr. Emmanuel Yamu is assigned to the Ministry of Education, Dr. Lucky Esegbe, Ministry of Local Government and Chieftaincy Affairs, and Andrew Ijegbai, Ministry of Mining. Similarly, Olabisi Idaomi will lead the Ministry of Women Affairs and Social Development. He said all commissioners are expected to resume duties in their respective ministries immediately. The Federal Capital Territory FCT Commissioner of Police has lost his son in a car accident that reportedly happened on Monday. Although the circumstances surrounding the young man's death remain unclear, family sources have described the loss as heartbreaking. CP Disu was on a condolence visit to CSP Sambo, the divisional police officer DPO of Ushafa Division, whose son had recently passed away when he received the news of his own son's death. In Sokoto State, the police command has apprehended Maishanu Awal and 2 others in connection with
theft and criminal conspiracy within the state capital. The arrest was disclosed in a statement signed by the command spokesperson, DSP Ahmad Rufai, and made available to journalists. The statement says the case began on January 17, 2025, when Ladan Muhammad, the zonal director of the National Broadcasting Commission in Sokoto, reported a theft at his office in the Gagi area. Acting promptly, the divisional crime officer led a team of officers to the scene. During the investigation, the police questioned Maishanu Awal, a security guard at the office, whose confession revealed a larger criminal conspiracy. And now to end Adaba News at 3, a recap of our top stories. We told you earlier that the Nigerian National Petroleum Company Limited, NNPCL, says vandals were responsible for the fire outbreak at 8 Buguma Wellhead 008, operated by its subsidiary. Governor Monday Okpebolo of Edo State has sworn in 6 commissioners into the state's executive council and assigned them portfolios. And finally, we told you that the Sokoto State Police Command has apprehended Maishanu Awal and 2 others in connection with theft and criminal conspiracy within the state capital. And that's it on Adaba News at 3, as edited by Patience Olusegun. I am Moninkola Ugidon. Many thanks for listening. Good afternoon. Adaba 88.9 FM. Awolu sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀. Mo kí yín ẹ káàsán àsìkò iṣẹ́ òní. Àkójọpọ̀ ròyìn rèé láti iléeṣẹ́ Adaba 88.9 FM Àkúrẹ́. Ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Iléeṣẹ́ ìpọ́npọ̀ olè yìí dẹ́bi ìṣẹ̀lẹ̀ iná ọmọ rárá tó ṣẹlẹ̀ ní Gomaru àwọn ọ̀bàyéjẹ́. Gómìnà Ọ̀pẹ́bùlò búra wọlé fún kọmíṣánná tuntun 4 ọ̀tọ̀ọ̀tọ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto tẹ èèyàn 2 fún ìdìtẹ̀ṣẹ́gbéwìrì. Adaba 88.9 FM là ń gbọ́. Ṣebí bí ò bá nídìí ẹ̀ṣẹ́ ìdédéṣẹ́ ló mú kí iléeṣẹ́ ìpọ́npọ̀lẹ̀ yìí NNPCL kó jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ iná ọmọ rárá eléyìí tó ṣẹlẹ̀ ní Bògùmá ló jẹ́ látàrí ìwà ìbàjẹ́ táwọn àtìláàwí àgbẹ̀ tí wọ́n fẹ́ ṣe sí iléeṣẹ́ ìfọpo ilẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ olùdarí ìròyìn ní ìyẹn ọ̀gbẹ́ni Olúfẹ́mi Ṣónẹ́yàn ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n ń ba ọ̀pá epo lẹ̀ yìí jẹ́ òní wọ́n ń gbìyànjú láti dọ́gbọ́n sí igi òdòdó kérésìmesì eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ bí tí wọ́n ti fẹ́ ṣọṣẹ́ lábẹ́ wọn kí wọ́n lè jí epo rọ̀bì pọn. Iléeṣẹ́ ìpọ́npọ̀ lẹ̀ yìí ọ̀hún wá jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ iná ọmọ rárá ọ̀hún ń ló ba ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá jẹ́ níbi iléeṣẹ́ náà eléyìí tí yóò sì tún gbà wọ́n lákòókò tó pọ̀ láti lè ṣe ọ̀pọ̀ àtúnṣe sí i. Àjọ tó ń bójútó ìbánisọ̀rọ̀ lójú òpó nílẹ̀ yìí NCC ń ló ti buwọ́lu 50% àfikún owó ìpè àti dátà táwọn ènìyàn ń lò lórílẹ̀‐èdè yìí, èyí túmọ̀ sí wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yóò mọ̀ san owó tó pọ̀ sí láti lè mọ̀ pè jáde tàbí fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tàbí láti lo ojú òpó ayélujára lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Àjọ ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé àfikún ọ̀hún ló ṣe pàtàkì láti lè jẹ́ kí àwọn iléeṣẹ́ tó ń rí sí àwọn ojú òpó ọ̀hún kí wọ́n bẹ́gbẹ́ pé. Àjọ NCC náà wá ní ńṣe làwọn gba ẹ̀bẹ̀ àwọn iléeṣẹ́ ọ̀hún wọlé láti mú ìdá 100% bá àfikún náà, ṣùgbọ́n àwọn ò ní lè fàyè gbà wọ́n ju ìdá 50% lọ.
báńkì àgbáyé ló ti fòfin de iléeṣẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan lórílẹ̀‐èdè yìí pẹ̀lú adarí wọn látàrí ẹ̀sùn ìbàjẹ́ kan. iléeṣẹ́ Viva Atlantic Limited àti Technology House Limited pẹ̀lú olùdarí wọn Norman Didam ni wọ́n ti fòfin dè báyìí láti má ṣe kópa nínú ètò báńkì àgbáyé kan eléyìí tó ń bọ̀ níwájú fún odidi 30 oṣù. ìfòfindè ọ̀hún ló tẹ̀lé ìwádìí kan eléyìí tó lásomọ́ papọ̀ pẹ̀lú jẹgúdújẹrá àti àwọn ìwà alábí míì bẹ́ẹ̀ eléyìí tó rọ̀ mọ́ àwọn iléeṣẹ́ ọ̀hún. atòlùdarí rẹ̀ ìyẹn Didam ni wọ́n ti wá fi ẹ̀sùn kàn báyìí wípé ó ń gbìyànjú láti ba ìlú jẹ́ nípa àwọn ìwà alábí eléyìí tó ń wọ̀ ọ̀hún pẹ̀lú jíjẹ́ kí àwọn ìròyìn kan eléyìí tó yẹ kó wà ní ìpamọ́ kó bọ́ síta. ọ̀wọ́n gógó àlùbọ́sà lórílẹ̀‐èdè yìí ló ti mú kọ́pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ kọminú lórí àti rà á bó ti ṣe jẹ́ wípé agbọ̀n àlùbọ́sà kan ló ti gbẹnu sókè sí 50,250 ìyẹn 250,000 naira yàtọ̀ sí 50,000 naira tó wà tẹ́lẹ̀. bó ti ṣe gbẹnu sókè gógógó ọ̀hún táwọn ènìyàn sì ríra ló mú káwọn ènìyàn mọ̀ kọminú. òǹkọ̀ròyìn iléeṣẹ́ Adaba FM ó ṣe àwòfín ohun tó lè ṣokùnfà ọ̀wọ́n gógó àlùbọ́sà náà pẹ̀lú ọ̀nà àbáyọ abọ́rẹ̀rẹ̀ lókè lọ́hùn. ọ̀wọ́n gógó àlùbọ́sà lórílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ ohun tó ń kọni lóminú bó ti ṣe jẹ́ pé ó mú àdínkù bá ohun èlò oúnjẹ. orílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè tó tóbi sí kẹta nílẹ̀ adúláwọ̀ tó ń gbin àlùbọ́sà tó sì tún tò sí ipò 7 lágbàáyé nínú àwọn orílẹ̀‐èdè tó ń gbin àlùbọ́sà bó ti ṣe ń gbin kò dín ní 10% àwọn àlùbọ́sà tó ń jáde lágbàáyé. lọ́dún 2019 2019 orílẹ̀-èdè yìí ló pèsè kò dín ní mílíọ̀nù kan àti ẹ̀sùn 4 tọ́ọ̀n àlùbọ́sà lágbàáyé. ẹ̀wẹ̀ bálùbọ́sà ń ti da láìsí lákòókò táwa yìí ń ló ti mú kí ọ̀wọ́n gógó kó bá ọ̀pọ̀ eléyìí tó wà nílẹ̀ tó sì jẹ́ nǹkan ìbànújẹ́ fáwọn olùtajà àtàwọn olùrajà. nípa àlùbọ́sà tuntun ọ̀nà iye kan bá bẹ̀rẹ̀ látẹ̀rẹ̀ láti ilẹ̀ kan jọ pọ̀ torí àlùbọ́sà ní kété ọ̀nà lẹ́gbà. àlùbọ́sà tí mo rà yìí tẹ́lẹ̀ 100 naira 50 naira ṣáájú kò tán tí wọ́n fi bẹ̀yìn. àlùbọ́sà wọn lágbára o àlùbọ́sà tí wọ́n lò. òǹtà àlùbọ́sà kan ọmọ ará òkè ọya sàlẹ̀ bàlá jákò di mímọ̀ wípé àkókò tá a wà yìí ń ló jẹ́ ògúnnágbògbò nínú tó ń ṣàkóbá fún ọ̀wọ́n gógó àlùbọ́sà. ó fi kún pé òjò tí ó rọ̀ ní Sokoto ń ṣàkóbá fún gbígbin àlùbọ́sà eléyìí tó mú kọ́wọ́n gógó àlùbọ́sà kó wà ní tìbútòrò àti kọ̀rọ̀kọ́ndó orílẹ̀-èdè yìí. onímọ̀ nípa ètò ọ̀gbìn àlùbọ́sà kan ọ̀gbẹ́ni Olúdáre Ìdòwú jẹ́ kó di mímọ̀ wípé bí àlùbọ́sà ti ṣe dọ̀wọ́n gógó lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn lẹ̀ yìí ló jẹ́ látàrí bí àwọn ènìyàn kan tí wọ́n gbìn lókè ọ̀yà bí wọ́n ti ṣe fẹnu kò láti mọ ta ọjà wọn sáwọn orílẹ̀-èdè alámùlégbè wa. àwọn ẹlẹgbẹ́ wa tó wọ́n wà ní òkè ọ̀yà lọ́hùn wọ́n gba ìpè wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fún àwọn akẹgbẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó fi igun múgun pẹ̀lú wọn ní òkè ọ̀yà lọ́hùn láti máa fún wọn ní àlùbọ́sà. òun ló wá jífá fún pé àwọn àlùbọ́sà táwa ń rí ńláńlá ni wọ́n kó lọ sọ́hùn ìfáàrà ẹ̀ ni wọ́n wá ń fún wa níbí. ǹjẹ́ àwọn olùtajà náà ní nínú ẹ̀bí yìí? àwọn alára àtúntà ọjà náà wàhálà wọn pọ̀. ìgbàgbọ́ ni pé ó yẹ kọ́nà àbáyọ wà. ọ̀gbẹ́ni Ìdòwú sọ̀rọ̀ síwájú. so a fẹ́ kí àwọn ìjọba kan mú ọ̀rọ̀ àlùbọ́sà ní ọ̀kúnkúndùn kí wọ́n wá sí ọ̀dọ̀ àwọn àgbẹ̀ tó ń ṣe pé òkè kí la fẹ́ ṣe o gbogbo tá a fẹ́ ṣe láti mú ta ti ní àlàkalẹ̀ ṣùgbọ́n gbà tá a bá ní àlàkalẹ̀ tí ò bá sí ìrànlọ́wọ́ ìwọ̀nba tágbára wa gbé là ń ṣe. níbi àbádé yìí àwọn onímọ̀ nípa ọ̀rọ̀ àlùbọ́sà ti ké sí ìjọba àtàwọn àgbàjẹ̀ sẹ́bì tọ́rọ̀ kàn láti rí i pé wọ́n mú nǹkan ṣàlóògùn láti lè rí i pé àlùbọ́sà ọ̀hún ó tún padà bọ̀ sọ́jà lọ́pọ̀ yanturu. Adégbóyèga Àlàní ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Adaba FM. bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa kójọpọ̀ ròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́ bàbá padà dé àjọkò di mímọ̀ fún yín wípé gómìnà Ọ̀pẹ́bùlò búra wọlé fún kọmíṣánná 6 tuntun míì àti wípé iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Sokoto fi páńpẹ́ òfin mú ènìyàn 2 fún ìdìtẹ̀ṣẹ̀gbé wèrè ẹ̀mọ́ yìí kò ń bẹ̀ Àdàbà yìí wù yẹ́. Adaba 88.9 FM Awolu sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀. mo kí yín ẹ kú kalẹ̀ àsìkò àkókò yìí fúnròyìn lákọ̀tún ẹ kàn sí wa ní www.adaba889.fm
tàbí kẹ́ ṣàkálẹ̀ AdabaFM app ní Google Play Store. Bákan náà lẹ lè bá wa dọ̀rẹ́ ní www.facebook.com/AdabaFM88.9 Adaba 889 FM láwà lójú òpó Instagram àtàlágbélébùú Twitter wa. AdabaFM TV ńlá tàgbò mọ́lẹ̀ sí lójú òpó YouTube. Bẹ́yìn bá wà níròyìn kan tẹ́ fẹ́ fi tó wa létí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa ní newsroom@adaba889.fm. Ààbò ìjòkì ìgbénusà ìròyìn ń tẹ̀ síwájú. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú lọ́jọ́ Ajé ló ti jẹ́jẹ́ láti ṣiṣẹ́ bọ̀wọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ abẹnugan fún ilé aṣòfin ìpínlẹ̀ Èkó tuntun, arábìnrin Mojísọ́lá Miranda, láti lè ṣe iṣẹ́ ju ti tàtẹ̀yìnwá lọ. Sanwó-Olú ló fọ̀rọ̀ náà léde lákòókò tó ń gbàlejò abẹnugan ilé aṣòfin ọ̀hún pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ abẹ́ṣẹkáwọ́ rẹ̀ nílé aṣòfin náà lákòókò tí wọ́n lọ ṣe ìbẹ̀wò ẹ̀ńlẹ́mbẹ̀ń gómìnà ẹ̀kú ṣẹ̀lú sí ìyẹn lọ́fíìsì rẹ̀ tó wà ní Aláùsá níkẹjà. Abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Èkó tuntun ọ̀hún ni ó jẹ́ kó di mímọ̀ wípé ohun gbogbo tó bá yẹ níkápá ọ̀hún láti lè jẹ́ kí ìṣèjọba ìpínlẹ̀ Èkó kó tó dúró re sí òun lòun yóò ṣe. Sanwó-Olú àti igbákejì rẹ̀ ìyẹn Ọbáfẹ́mi Hamzat ló tẹ́wọ́ gba abẹnugan ọ̀hún pẹ̀lú àwọn abẹ́ṣekáwọ́ rẹ̀ kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ ìpàdé àwọn aláṣẹ ìpínlẹ̀ náà. Ọjọ́ Ẹtì tó kọjá yìí ó ní Miranda kọ́kọ́ jókòó láti darí ìgbìmọ̀ ilé ọ̀hún nínú èyí tí ó sì ti fi àwọn ìlànà ìṣèjọba rẹ̀ kọ̀ọ̀kan léde pẹ̀lú ṣíṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ọkùnrin ẹlẹ́nu méje kan. Gómìnà ìpínlẹ̀ Èdó Monday Ọ̀pẹ́bọlò ló ti búra wọlé fún àwọn kọmíṣánná tuntun 6 ọ̀tọ̀ọ̀tọ̀ láti darapọ̀ mọ́ ìṣèjọba ìpínlẹ̀ ọ̀hún tó sì ti yan iṣẹ́ wọn fún wọn. Nínú ìròyìn kan eléyìí tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ náà ọ̀gbẹ́ni Umar Akilo tó fi léde, ó jẹ́ kó di mímọ̀ wípé ọ̀gbẹ́ni Paul Onúbàmù ó ní yóò di ipò mú gẹ́gẹ́ bí ẹni tí ó mọ̀ darí iléeṣẹ́ tó ń rí sí ìròyìn àti ìbánisọ̀rọ̀ nígbàtí Washington Osifo tóun ó jẹ́ kọmíṣánná tí ó mọ̀ rí sọ̀rọ̀ olómìdé àtòhun àmúṣagbára. Ọ̀mọ̀wé Emmanuel Iyamu ó ní wọ́n bo iṣẹ́ fún láti jẹ́ kọmíṣánná tí ó mọ̀ rí sọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nígbàtí ọ̀mọ̀wé Lucky Asiegbe tóun ó mọ̀ bójútó iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún tó ń rí sọ̀rọ̀ ìfinijoyè àti ìdàgbàsókè ìgbèríko. Andrew Ijegbai ó ní wọ́n fi sí iléeṣẹ́ tí ó mọ̀ rí sí ìwakùsàwà góòlù. Bákan náà ni wọ́n yan Lábísí Ìdáomi gẹ́gẹ́ bí kọmíṣánná eléyìí tí ó mọ̀ rí sí ọ̀rọ̀ àwọn olóbìnrin dé àti ìdàgbàsókè àwùjọ. Ó jẹ́ kó di mímọ̀ wípé ṣe ni káwọn kọmíṣánná náà kí wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ kí wọ́n sì rí wípé ìtẹ̀síwájú ìpínlẹ̀ Èdó ó jẹ wọ́n lógún. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Sokoto ti tẹ ọ̀gbẹ́ni Manshanu Awal àtàwọn méjì míì bẹ́ẹ̀ tí wọ́n lásùmọ́ papọ̀ pẹ̀lú ọ̀ràn ìdígunjalè àti dídìtẹ̀ wọ àwọn ìwà láabi míì ní olúlu ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto ìyẹn Ahmad Rufai ló fọ̀rọ̀ náà léde fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun. Ó jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀sùn ńláde lọ́jọ́ 17 oṣù kínní ọdún yìí nígbàtí ẹni tó jẹ́ olùdarí fún àjọ tó ń bójútó ìgbóhùnsáfẹ́fẹ́ ní ẹkùn náà Ladan Mohammed tó fi ẹ̀sùn sùn wípé àwọn ènìyàn kan ti jà lólè lọ́fíìsì òun. Ní kété iná làwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n bẹ́ ṣiṣẹ́ tí wọ́n sì fi páńpẹ́ òfin mú ẹni tó jẹ́ olùṣọ́gbà ní iléeṣẹ́ ọ̀hún ìyẹn Manshanu Awal nínú èyí tó ti jẹ́wọ́ wípé kọ́ṣẹ́ òun jẹ́jẹ́ àwọn èèyàn kan wà lẹ́yìn òun. Ká tó mú àkójọpọ̀ lóyún tòní wá sópin ẹgbọ́n àkókò rẹ̀ tàti mẹ́nubà lẹ́ẹ̀kan sí. A ti jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ìpọ́npọ́lẹ̀ yìí NNPCL ló ti jẹ́ kó di mímọ̀ wípé iná ọmọ rárá tó ṣẹ́yọ ìyẹn ní ẹ̀ka iléeṣẹ́ rẹ̀ kan tó wà ní Bògùmá ló jẹ́ látàrí ìwà láabi kan eléyìí tí àwọn mọ̀dàlóró tí wọ́n ṣe lákòókò tí wọ́n fẹ́ jí ọ̀pá epo fọ́. Bákan náà láti jẹ́ kó di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Èdó Monday Ọ̀pẹ́bọlò ló ti búra wọlé fún àwọn kọmíṣánná 6 tuntun míì láti lè darapọ̀ mọ́ ìṣèjọba ìpínlẹ̀ ọ̀hún ó sì ti yan iṣẹ́ oníkálukú wọn fún wọn. Níparí ìròyìn láti jẹ́ kó di mímọ̀ wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Sokoto ti tẹ ọ̀gbẹ́ni Manshanu Awal àtàwọn èèyàn méjì míì bẹ́ẹ̀ tí wọ́n lọ́wọ́ nínú ìdígunjalè àti dídìtẹ̀ ìwé ìwà láabi kan lólùlù ìpínlẹ̀ náà. Èyí ló pé àkójọpọ̀ ìròyìn wa tòní láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́. Patience Olúṣẹ́gun lólótú ìròyìn
Adégbóyèga Àlàní lórúkọ tèmi, mo kí yín ẹ kú iṣẹ́ látàárọ̀ àní jẹun tí ò tẹ́ wa lọ́rùn. ìròyìn tó dojú lówó. ilẹ̀ Yorùbá ó ní àwọn kankan tí wọ́n máa ń ṣe tí iṣẹ́ abẹ yóò fi ní ìṣẹ̀lẹ̀ ẹja ẹ̀rọ wọ́n á fi ṣe àṣejẹ fún tí wọ́n bá fi ẹja ẹ̀rọ yẹn á kí ẹja ẹ̀rọ yẹn á mú nínú ibi tí wọ́n bá fi sí wọ́n á ní kó mú mímú tó bá mú yẹn tí wọ́n bá fi sáré lọ sí tó bá fẹ́ bímọ á bí ọmọ yẹn. If the woman says, I want C-section, and the man says, I don't want C-section, we respect the opinion of the woman who is an adult and the one who is carrying the baby. The whole idea of giving birth through CS is actually against the natural order of things. It's not biblical also. The conversation around cesarean sections remains one of faith, tradition, and survival. While beliefs may differ, one truth remains universal: the need to protect the lives of mothers and their children. Monique Kola Ogidon, AdabaFM News.